Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́, ṣé ẹ wà dáadáa? A fẹ́ ṣe ìtẹ̀síwájú lórí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá èyí tí à ń bá lọ tẹ́lẹ̀. Tẹ́ ò bá gbàgbé, a ti kọ́ álífábẹ́ẹ̀tì A títí dé Mi ní last class tá a ṣe. Lónìí, a fẹ́ tẹ̀síwájú lórí àwọn álífábẹ́ẹ̀tì yẹn, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré kà á láti A títí dé I. Ó yá ẹ jẹ́ ká kà á lọ. A, B, D, E, Ẹ, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ş, T, U, W, Y. Ṣé ẹ gbàgbé? Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Lónìí, a fẹ́ kọ́ nípa márùn-ún tó gbẹ̀yìn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ó yá ẹ bá mi ká lọ. But ká tó tẹ̀síwájú, kí ni àfojúsùn ẹ̀kọ́ wa yìí? Tá a bá fi máa parí ẹ̀kọ́ wa yìí, ẹ gbọ́dọ̀ lè ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti A títí dé Y. Ṣé ẹ gbàgbé? A ti mú ní márùn-ún láti ọ̀sẹ̀ kìíní títí dé ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, ọ̀sẹ̀ karùn-ún leléyìí tó ń ṣe ìparí òpin álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Márùn-ún ìgbẹ̀yìn tá a bẹ̀rẹ̀ láti Ṣ, T, U, W, Y. Ṣé ẹ ò gbàgbé? So tá a bá fi máa parí kíláàsì yìí, ẹ gbọ́dọ̀ lè ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti A títí dé Y. Ẹ sì gbọ́dọ̀ lè fi pe àwọn ọ̀rọ̀ gẹ́gẹ́ bí A, ajá, B, bàtà, O, owó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú Ṣ. Ṣé ẹ ò gbàgbé? Ní ọ̀sẹ̀ tó lọ, mo sọ fún yín pé Ṣ méjì ni. Ìkan lámì nídìí, ìkejì ò ní àmì nídìí. Èyí tó lámì nídìí yìí, òun ni Ṣ. Èyí tí kò lámì nídìí, òun ni Ṣ. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú èdè Gẹ̀ẹ́sì, Ṣ. But èyí tó lámì nídìí yìí, òun là ń pè ní Ṣ. Ó yá, kí la lè fi Ṣ pè? A lè sọ pé Ṣ, ṣíbí, ṣíbí ìjẹun. Ṣ, ṣíbí. Ṣ, ṣágo. Ṣágo, that's jar. Ẹ mọ jar tá a máa fi ń da omi. Ṣágo. A tún lè sọ pé Ṣ, ṣòkòtò. Ṣ, ṣòkòtò. Ṣ, ṣíbí. Ṣ, ṣágo. Ṣ, ṣòkòtò. Lẹ́yìn álífábẹ́ẹ̀tì Ṣ, a ní T. A ní T. Kí la lè fi T pè? A lè sọ pé T, tòlótòló. T, tòlótòló. Ṣé ẹ mọ ohun tó ń jẹ́ tòlótòló? Tòlótòló là ń pè ní turkey lédè Gẹ̀ẹ́sì, turkey. T, tòlótòló. T, tutù. Tutù ó túmọ̀ sí pé kéèyàn tutù, káṣọ èèyàn tutù, maybe òjò pààyàn àbí èèyàn domi sára. Ṣ, tutù. A tún ní Ṣ, títì. Títì. Títì ni ọ̀nà tá a máa ń gbà, road. Títì. Ó yá ẹ jẹ́ ká tún sọ o. T, tòlótòló. T, tútù. T, títì. Lẹ́yìn T, a ní U. A ní kí ni o? U. Ẹ má gbàgbé. Ẹ mọ̀ pé mo sọ tẹ́lẹ̀ fún yín nínú kíláàsì ẹlẹ́ẹ̀kejì nínú èdè Yorùbá yìí, that's márùn-ún kejì. Mo sọ fún yín pé I a kì í sábà ń lò láti fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí I, O. Lẹ́tà kejì nínú èdè Yorùbá tá kì í tún sábà ń lò láti fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, òun ni U. Òun ni kí ni? U. U yìí ó jẹ́ lẹ́tà kan nínú èdè Yorùbá tó jẹ́ pé kò wọ́pọ̀ ní gbogbo ìgbà ká máa lò ó láti fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. A kì í lò ó láti fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní èdè Yorùbá. Kí wá la lè fi pè? U, ǹ-ǹ. U, ǹ-ǹ means no. Ṣé ẹ ti rí? Kò sí àpẹẹrẹ tó pọ̀ fún un. A kì í sábà ń lò ó láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Èyí tó wá ṣe èyí tó tẹ̀lé, òun là ń pè ní wí. Wí, wí, wí.
à ń pè ní W lédè Gẹ̀ẹ́sì, wí là ń pè lédè Yorùbá. Wí, wí. Kí la lè fi wí pè? A lè sọ pé wí wọlé, ó yá wọlé, wí wọlé. Wí wẹ̀, tá bá lọ sínú balùwẹ̀, kí la máa ṣe? A máa wẹ̀, take our bath. Wí wẹ̀. Kí la tún ní? A tún ní wí wàrà. Ṣé ẹ mọ nǹkan tó ń jẹ́ wàrà? Òun leléyìnbó ń pè ní cheese, cheese. Wí wàrà. Ìyẹn tó wá ṣe ìkarùndínlọ́gbọ̀n ẹ̀, that's the last alphabet of the Yoruba language is yí, yí. Òun là ń pè ní yí, yí, yí. Kí la lè bá fi yí pè? A lè sọ pé yí yànmùyánmú. Kí ló ń jẹ́ yànmùyánmú? Mosquito. Yí yìnyín, yìnyín ni snow. Ẹ máa rí pé snow máa ń dà láwọn àsìkò kan láwọn orílẹ̀-èdè míì but kò kí ń dà ní ilẹ̀ Nàìjíríà. Ó máa ń dà ní àwọn orílẹ̀-èdè míì ní àsìkò winter, a máa ń rí yìnyín. So lákòótán, kí làwọn nǹkan tá a ti kọ́ lénìí? A ti kọ́ nípa álífábẹ́ẹ̀tì èdè Yorùbá márùn-ún gbẹ̀yìn tá a bẹ̀rẹ̀ pẹ̀lú ṣí, tí, ú, wí, yí. Ẹ jẹ́ ká tún kà á. Ṣí, tí, ú, wí, yí. Ó yá, ẹ jẹ́ ká máa fi àwọn àwòrán yẹn wọ̀nyí. Kí la lè fi ṣí pè? Ṣíbí, ṣí, ṣíbí, ṣí, ṣíbí. Tí, tútù, tí, tútù, tí, tútù. Wọ́n ní ọmọkùnrin yìí ó tutù, that's the boy is wet. Omi yìí ó tutù, the water is cold. Tútù. Lẹ́yìn tí, a ní ú, ú. Kí la lè fi ú pè? ńhùn, ńhùn. Lẹ́yìn ú, a ní wí. Kí la lè fi wí pè? Wẹ̀, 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 wẹ̀. Wẹ̀ means to take our bath. Then the last letter, òun là ń pè ní yí, yí, yí. Kí la lè fi yí pè? Yìnyín, yìnyín, yìnyín. Ó yá, ẹ jẹ́ ká lọ sí iṣẹ́ kíláàsì. Kí ni àwọn nǹkan tá a ti kọ́ láti álífábẹ́ẹ̀tì A títí dé yí? Kí ni àwọn nǹkan tá a ti kọ́? Ó yá, ẹ jẹ́ ká sáré ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá yẹn, ká kà á láti ìbẹ̀rẹ̀ títí dé ibi tó parí sí. Ká dẹ̀ wo àwọn nǹkan tí a lè fi wọ́n pè. Ó yá o. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, W. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Kí wá la lè fi wọ́n pè? A, abọ́, B, bàtà, D, dòdò. So ìyẹn mú wa lọ sí iṣẹ́ àmúrelé wa. Kí ni nǹkan tá a fẹ́ ṣe nínú iṣẹ́ àmúrelé wa? Ẹ máa ka gbogbo àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ẹ máa ka gbogbo wọn, ẹ máa kà á fún mi láti A títí dé Yí. Ẹ sì máa sọ àwọn nǹkan tí a lè fi ìkọ̀ọ̀kan àwọn álífábẹ́ẹ̀tì yìí pè. Ẹ ṣeun púpọ̀. Ó dìgbà kan ná.